Messi, I don't see the
igba to nse lenu le yan se kini ami mo ki gbo awon ile fola ju adikas olohun ni je ma pada se amuri amen on kini mo wa so won pe un to sele ni pe duty of parents towards their children why the responsibility of the children to their parents sheri kan mejeji ohun lo wo ni be won la mu kun ero ewo olokile yin wo be ba wo sale e mo pe sale lo ti wo wa allah topic e la la ji ari kan wari ta treat allah bi kini duty parents gan sawo mo to bi ati pe kini responsibility omo sawo obi e